bọ́lá yín sì sì tún lọ lálẹ́ tẹ máa báyìí. Ìwọ máa wọrí tó bá di àárò la mama explain fún ju ti gbọ́. Jọ torí ọlọ́run àwọn ò kọ̀kan wá sílé o. So má ṣílẹ̀ fún anybody. Bọ́ jọ torí ọlọ́run ó wà very important kí fóònù kó wà on. Ọkùnrin. Ẹ ṣe gan. Chief ẹ má bínú. Ẹ wo bó ṣe dé báyìí tí mo sọ̀rọ̀ yìí fún kò tí ẹ bá mi jìn rárá. Ṣé ló ń tẹ̀lé mi? Ìyẹn fi hàn wípé ọ̀rọ̀ yín orí ẹ̀mí ẹ̀ ló wà. Wọ́n pè mí àtàwọn ọ̀rẹ́ mi láṣáwó. Èmi fà síga, mò ń mu ọtí, mò ń fa gbọ́ kí ló kàn tiẹ̀ ń bẹ̀. Aṣọ tó ń wọ̀ yẹn, oúnjẹ tó ń jẹ bọ̀bọ̀ tí ń rówó náà. Ó fi gbogbo ẹṣẹ́ ọ́fíìsì tí mò ń ṣe bọ̀bọ̀ tí ń rówó àbí. Maybe one of those days we hang out somewhere. Why not? I love parties, clubs. I go to any of those things. Because weekdays I'm not ṣiṣẹ́. Ẹyin sis, ẹ ṣì ń jókòó níṣẹ́ ẹ̀ tí rẹ̀ dì ni. Ẹ jẹ́ ká ètè máa lọ o. Because lẹ́nu ọjọ́ mẹ́ta ìpérí tèmi tẹ̀ gbá òun kan. Tí o bá dọ̀là, màá send owó sẹ́yìn náà. Ẹ jẹ́ kí mi take leave mi ṣe wọ. Má o jẹ́ kí mi sí wọn ṣùgbọ́n. Ẹ ṣe. Ṣé kì í ṣe wípé mo ti fi owó ara mi ṣe ra mi báyìí? Mo wá fi gbónú ara. Mo fi gbóúnjẹ alẹ́ mi fún olóńgbò jẹ. Ṣé rí ọmọ àlèyàn ló máa rí inú tí ò ní bí lóòótọ́? Ọmọ àlèyàn náà máa bẹ̀ tí ò ní gbà. Ẹ gbà mí kẹ́, mo kó mo dáràn. Wọ́n pè mí lọ́mọ àlè, lórí burúkú ni ẹni. Ọ̀rẹ́ mi kan, kékeré àdánù, kò ṣeé fi mú o. Bó ti kéré mọ́ yìí, eégún òjò. Ṣé ara mi ń gbọ̀? Bí ṣe wà tètè fẹ́ máa ní panic attack báyìí. Mo ti ní panic attack.